نستعينه من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي الله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا محمدا عبده ورسوله اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وصحبه وسلم أما بعد السلام عليكم ورحمة الله وبركاته. adúpẹ́ fún Ọlọ́run ọba ẹ jẹ́ ká dúpẹ́ lẹ́ẹ̀kan sí ká dé ọpẹ́ náà ládé alhamdulillahi rabbil alamin abẹ́lọ́run ọba ìbẹ̀rẹ̀ ètò wa yìí Ọlọ́run kó bá lọ́wọ́ sí àárín rẹ̀ Ọlọ́run kó bá lọ́wọ́ sí ìparí náà Ọlọ́run kó bá lọ́wọ́ sí gbogbo ẹ̀ Ọlọ́run má dá wa dá gbogbo àwátá wá látọ̀nà tó jẹ́ látọ̀rí àmìrù wa akíwa ká máa wọlẹ̀ ká máa rọra eléyìí ni ìkọkàndínlógún àkójọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn adarí ẹ̀sìn lábẹ́ al-Harakatu Islamiyya 19th leadership course gẹ́gẹ́ bá a sì mọ̀ yí pé ìdánilẹ́kọ̀ọ́ la wá fún ẹni tó fẹ́ dáyàn lẹ́kọ̀ọ́ àtàwọn tá a fẹ́ jókòó láti gbọ́ ẹ̀kọ́ náà kò túmọ̀ sí pé ẹni tó fẹ́ dáyàn lẹ́kọ̀ọ́ yẹn òun ló mọ̀ jù bí kò jẹ́ pé wọ́n yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò wá sọ̀rọ̀ tí àwa tá a wà níkàlẹ̀ náà ó sì gbọ́ tá a lè fi àfikún sí ọ̀rọ̀ náà. Àkòrí ètò tàkọ́kọ́ gẹ́gẹ́ àwọn ọmọláàmù ṣe sọ fún wa nínú mu'amala òun náà ni Muslims contributions to science. Muslims contributions to science lédè òyìnbó òun náà ni àfikún àwọn mùsùlùmí níbi ìdàgbàsókè ìmọ̀ ìjìnlẹ̀ àfikún táwọn mùsùlùmí ṣe sí ibi ìmọ̀ ìdàgbàsókè ìmọ̀ ìjìnlẹ̀. Alákọ̀ọ́kọ́ kí là ń pè ní science ẹ̀ńtẹ́jẹ́kẹ́ fẹ́ wà straightforward torí pé àwọn tó define science àwọn tó sọ̀túnmọ̀ rẹ̀ wọ́n pọ̀ gan-an bọ̀ tí ìfẹ́ kò tẹ̀ nìkankan mo kàn lọ directly láti mú ìtumọ̀ tó jẹ́ pé ó jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn onímọ̀ science wọ́n tú sí ètò àgbékalẹ̀ kan systemic process tó máa ń tọ́ka sí ìwádìí àbí tá a máa fi ń ṣe ìwádìí ètò àgbékalẹ̀ tá a máa fi ń ṣe ìwádìí nípa nǹkan tí ń ṣẹ̀mí àti tí ó ṣẹ̀mí ní agbègbè wa tó túmọ̀ sí wípé ìtí sáyẹ́nsì bùkátà òun náà ni ìtí ń ṣẹ̀mí ọmọ èèyàn wà nù tí ń ṣẹ̀mí ẹranko wà nù tí ń ṣẹ̀mí àwọn igi ewéko gbogbo wọn náà wà nù tí ń ṣẹ̀mí inú tí ó ṣẹ̀mí gẹ́gẹ́ bí làákàyè ọmọ èèyàn òun ni òkúta òun ni yẹ̀pẹ̀ òun ni atẹ́gùn àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so tá a bá ti mọ̀ báyìí yóò máa yé wa wípé láti gbàgbọ́yé rẹ̀ gẹ́gẹ́ bí àkọlé tí wọ́n fún wa wọ́n ní ká sọ nípa àwọn ìwádìí tó ti ṣẹlẹ̀ lórí oníranran ìmọ̀ sciences
annotations on the different forms of sciences. Kí làwọn nǹkan wọ̀nyí láti gbàgbọ́ yé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Ó máa dáa púpọ̀ kéèyàn ṣe àwọn ìpín tí sáyẹ́ǹsì wà, torí pé tá a bá mọ ìpín tí sáyẹ́ǹsì wà a máa tì bọnú ara wọn. Sáyẹ́ǹsì ní àwọn ìpín so that ìpín tá a bá ń sọ̀rọ̀ bá a mọ̀ pé ìpín báyìí là ń sọ̀rọ̀ bá nínú sáyẹ́ǹsì. So alákọ̀ọ́kọ́ ìpín tó wà nínú sáyẹ́ǹsì ó ní à ń pè ní pure science, science pọ́nbélé. Ó ní ìran kan tó jẹ́ pé àlàyé tó ń wá ṣe òun náà nípa nǹkan àmúṣagbára, nǹkan èlò tí a mọ̀ tá a máa ń lò nínú nǹkan àmúṣagbára tí sáyẹ́ǹsì gbàgbọ́. Ó ní wípé process méjì ló wà. Alákọ̀ọ́kọ́ à ń pè kan ní building process, táwọn scientists ń pè ní anabolic. À ń pè kan ní lẹ́yìn building à ń pè kan ní ọ̀kan breaking process. Tá a bá build a break a bá destroy, so wọ́n ń pè yẹn ní catabolic. Wọ́n máa ń jẹ́ kó yé wa wípé gbogbo ìgbà tí breaking process bá ti ṣẹlẹ̀, yẹn ni pé gbogbo ìgbà tí catabolic bá ti ṣẹlẹ̀, yóò mú energy dání, yóò mú agbára dání, yóò mú okun dání. Kò sí ní ìsìn nínú breaking process ní oúnjẹ jíjẹ wà. Tọ́mọ èèyàn bá weak ní ìsìn tí ò ní kankan tó lè ṣe máa bóyá látàrí ebi, tó bá jẹun ní ìsìn agbára ó dé, yóò lè ṣe ní tó yẹ kó ṣe, kódà yóò lè dìde, yóò lè dúró, yóò lè rìn. Ṣùgbọ́n building process ń tiẹ̀ lọ́dọ̀ nǹkan tí yìí ṣe abara bíi tiwa ni, lọ́dọ̀ àwọn plants ni, àwọn ewéko. So àwọn wà láti ṣètò ntí àwa tá a jẹ́ alábara ó jẹ, so àwọn ń kọ́ ni. So títí wọn lẹ́yìn atẹ́gùn àtàwọn èròjà tó wà nínú tọ́lọ́wọ́n bá dá táwọn ń lò àtomi. So pure science òun sọ̀rọ̀ àwọn nǹkan báyìí, and àwọn subject, àwọn iṣẹ́ téèyàn lè ṣe tó wà nínú láàyè yìí òní bíi chemistry àbí physics, tó túmọ̀ sí pé lẹ́yìn tó máa bá ń kọ́ chemistry tó ń kọ́ physics, n tó nídìí láti mọ̀ náà ni nǹkan tí ń fúnni lókun àtàwọn èròjà rẹ̀ àti lílò rẹ̀ olónìdí. Ẹlẹ́ẹ̀kejì nínú science òní biological science. Biological science wọ́n mú èdè biology, bio wọ́n mú láti bí èdè Greeks, life ní jẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí. Logy náà ń pè ní study. So science tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí, wọ́n ní aspect science yìí gbogbo tí ń jẹ́ ewéko pátápátá tó láti jẹ́ nǹkan tí máa ń hù bí igi, bí ẹ̀fọ́ tó jẹ́ ewé tó sá léwé lára, either ewé tá a lè fojú rí báyìí àbẹ́yìí tá a lè fojú rí, torí pé gbogbo wọn ní characteristic kan tí a ní náà ni wípé wọ́n gbọ́dọ̀ ní nǹkan kan tá à ń pè ní chloroplast. Ó lè green, ó lè yellow, ó lè blue, but content kan wà nínú rẹ̀ tó jẹ́ pé tí reaction bá ṣẹlẹ̀ òun náà ó lè ṣe oúnjẹ, yóò lè ṣe nǹkan tí téèyàn máa jẹ. So biological science òun ní í ṣe pẹ̀lú gbogbo ohun tó rọ̀ mọ́ plant pátápátá. Òun ló fi jẹ́ pé a ní lower plants àti higher plants. Ẹlẹ́ẹ̀kejì nínú biological science náà ni wípé a ní lower animals, a ní higher animals. Gbogbo kíní ló ní wúlò títẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ oògùn tá à ń lò lénìí láti di lower plants ní a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ oògùn tá à ń rí yẹ
èyí tí wọ́n ń ṣe láti bí higher plants ó kéré sí èyí tí wọ́n ṣe níbi lower plants. bákan náà àwọn lower animals tí ò bá sí pé lower animals wà ní ọmọ èèyàn ò ní lè gbáyé pẹ̀lú rọrùn. ọ̀pọ̀lọpọ̀ bá a ṣe ń mí atẹ́gùn símú yìí àwọn lower organism ló ń decompose tí ń jẹ́ kátẹ́gùn ó rọrùn àmọ̀páṣẹ ọlọ́ọ̀ni ṣùgbọ́n tọ́lọ̀ wọn ò bá dá wọn dábí ń sọ̀rọ̀ sáyẹ́nsì ní pé ká nímọ̀ nípa àwọn kìíní yìí. so gbogbo àwọn lower organisms yìí àwọn ètò wọn àti mímọ̀ nípa wọn ó wà very interesting gan. ìfẹ́ tí yẹn bá ń kọ́ yóò máa wò pé kábíyèsí ọlọ́run ìfẹ́ wọ́n kàn ní àwọn tí wọ́n ṣe science bóyá ìwòye táwọn ní ò jẹ́ kí wọ́n páyà ọlọ́run kò sí ní gbogbo àwọn kìíní yìí wàláhì bí yẹn bá ń wò èyí ó máa bẹ̀rù ọlọ́run. irú àwọn lower organism bíi amoeba bíi paramecium táwọn náà ń jẹ tí wọ́n sì ń mu tàtún wá ní inú lower organism la ní euglena ó ṣe bí àwọn ewé yóò tún ṣe bí ẹran qualities méjì lónìí. so inú àwọn lower organisms ní virus wà ọ̀kan náà àwọn virus ní báyé jà lọ́wọ́ nìsín corona virus dẹ̀ ní characteristics táwọn ní ni wípé tí a bá wà ń lẹ̀lẹ̀ báyìí kò sẹ́mi lára wọn tí a bá tó dé bí nǹkan tí ń mí làwọn náà tó máa sẹ̀mí tó túmọ̀ sí pé wọ́n yá ẹ̀mí nǹkan tí ń mí yẹ láti fi sẹ̀mí ṣé èyàn oníwàwù títóbi ọlọ́run látara rú ẹ̀dá báyìí wàláì. so biological science in fact inú nǹkan tó dominate science lẹ́nìí tí èmi ní cloning ní gbogbo ẹni under biological science wọ́n wà because tá a bá fẹ́ sọ̀rọ̀ molecular biology ilé ó lọ gbogbo wàhálà mímọ̀ tí ń dayé rú lọ́wọ́lọ́wọ́ báyìí under biological science because lábẹ́rẹ̀ ni molecular biology wà molecular science téèyàn bá tọwọ́ bọ̀ tán tí ò bá nípa ọlọ́run kò ní padà yóò tán pátápátá síbẹ̀ torí pé tí ò rí ojoojúmọ́ ni inventions tuntun máa ṣẹlẹ̀ ojoojúmọ́ ẹ̀sìn pọ́lọ́ náà ti sọ ọ̀rọ̀ rẹ̀ ó ní kulla yawmi huwa fi sha'n gbogbo ojoojúmọ́ pátá lọ́lọ́run ṣiṣẹ́. so àwọn aṣẹ́yẹ under molecular biology wàláhì tàláì èyí ó máa rí pé bó ṣe ń kúrò lórí ọ̀kan ló ń bọ́ sórí omi. now biological science yìí kábílẹ̀ appreciate it better àwọn subject ti tiẹ̀ mo kàrọ̀ adákọ̀ àwọn díẹ̀ nínú ẹ̀ láti rí biology láti rí zoology láti rí botany láti rí microbiology gbogbo àwọn aspect mo dárúkọ yìí àwọn gan ìlànà kan ni tẹ́gbẹ́tẹ́ yẹn bá tọwọ́ bọ̀ nínú mọ̀ science nítorí lágbára ni. then tá a bá wá kúrò níbẹ̀ nínú àwọn studies of different science ní social science wà. social science mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀ tó dábàá pé science program yìí ọ̀nà méjì ni ẹ pín sí science one then based on nǹkan tí a fún mi ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí òun kàn study ìṣesí ọmọ èèyàn àtàgbègbè rẹ̀ àwọn branches títí ẹ̀ psychology nítorí ní í ṣe pẹ̀lú mind ọkàn sociology nítorí ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ then criminology aspect tó ní í ṣe pẹ̀lú gbogbo tá à ń dánwò lẹ́nu pẹ̀lú BVN pẹ̀lú kátẹ̀ka àti gbogbo oríṣiríṣi ẹ̀ under criminology ló wà torí pé yóò show gbogbo attributes nípa ọmọ èèyàn ẹ̀rí pé science lónà then political science ìdarí economics àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ even under man gangan ọmọ èèyàn fúnra rẹ̀ is a political animal ọmọ èèyàn mi ìfẹ́ dwell púpọ̀ ẹ jẹ́ kí n máa sọ yé tí wọ́n fún mi now a sì tẹ̀síwájú a ní applied science ó ní í ṣe pẹ̀lú kéèyàn common science káwọn máa rí nífẹ̀ẹ́ tètè báyìí ká máa rí iṣẹ́ rẹ̀ inú ètò hàn jù òní agriculture
agriculture hàn débi wípé tá a bá fẹ́ raise adìẹ ní 6 weeks àmọ́ bá ṣe raise ẹ̀ kẹ́ni pé tá a bá fẹ́ kí adìẹ kó yé kó pamọ́ àbí ká fi engine pa ọmọ rẹ̀ kó sì tó jẹ ní 6 weeks or there about gbogbo àwọn níta fún jẹ oríṣiríṣi abẹ́rẹ́ tí ó gbà àtàwọn chemicals dá lò ó wà applied science nù ìfà nínú agriculture ní applied science pọ̀ gan gbogbo àwọn oríṣiríṣi fruits èmi ní apple ní pineapple ní gbogbo wọn ó ní bí wọ́n ṣe ń crossbreed wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú applied science ní engineering wà engineering lóyún ní báyìí inú engineering tó ń da ayéru ó náà ní this computer engineering computer world tuntun ṣe kíkírẹ́tì rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ a rí i pé applied science ni onífẹ́ máa sọ pé pure science yẹ òní mother of technology foundation rẹ̀ èdè tá a kọ́kọ́ sọ̀n so yóò tún wá lọ kẹ́kọ̀ọ́ báwo ni application yẹ inú applied science ní pharmacy wà ní medicine wà òun ló fà tó jẹ́ pé gbogbo àwọn applied courses yìí kì í ṣe fún ẹni tí kò ní interest takàrò pé ìwọ náà sá lọ ṣe kódà inú applied sciences kì í ṣe pé èèyàn brilliant rárá ọ̀tọ̀ ní brilliance nítorí need intelligence ló need ìmọ̀ bó ṣe lè ṣàlàyé jù báyìí lọ mo pa aṣágbọ́n mi yé tí mò ń sọ brilliance àti intelligence méjèèjì yàtọ̀ èyàn lè brilliant kó máa force kó gba first class gbogbo ẹ̀ but when it comes to apply kò lè apply rẹ̀ èyàn lè máa wà excellent kó ní intelligence tó high wàláì application tí ó ṣe ó ní gbogbo orú àwọn tó ń ṣe gbogbo all these computer applications kìí wọ́n brilliant intelligence wọ́n ní wọ́n lè manipulate wọ́n lè maneuver so many things so nítorí appreciate pé intelligence ó yàtọ̀ sí brilliance nìyẹn so under applied science àwọn ọmọ tá a need níbẹ̀ ni àwọn ọmọ tó wà intelligent but mistake máa ń wà tá a máa ń ṣe tọmọ bá brilliant báyìí it is not every time that a child who is brilliant that he or she is intelligent no ọlọ́run bá nígbà míì ọlọ́run yìí pa méjèèjì papọ̀ ẹni tó ọlọ́run bá fẹ́ kẹ́ yóò pa méjèèjì papọ̀ ẹ̀rìpọ̀ ọlọ́run náà parí ẹ̀ ní yóò tẹ̀lé hikmata man yasha wa ma yóò tẹ̀lé hikma faqad utiya khayran kaseera wa ma yadhakkaru illa ulul albab ọ̀rọ̀ wisdom intelligence lọ́run bá ń sọ níbẹ̀ so kì í sábà pa méjèèjì papọ̀ ẹ̀bùn ni now inú sciences can study only spiritual science wa Islamic jurisprudence branch eléyìí specialization in fiqh ẹ rí i pé ọ̀rọ̀ fiqh èyí mọ̀ pé pure science both pure and applied lápèjúwe ọ̀rọ̀ kásìnkú tí kì í bá jẹ́ pé àgbékalẹ̀ wà ẹ lè máa wọ pé ẹni tó ti kú sódì ní ìdíkẹ́ àwẹ̀ ṣé bí it's already a waste lọ́dọ̀ àwọn tí ò dán kan mọ̀ ẹ sọ síbi jẹ́ ìbá sọ sí òun làwọn kan máa fi ròyìn pé àwọn tí ò ní gbàgbọ́ ẹjọ́ àwọn níná àwọn òwúlò mọ́ àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ but under fíkìú respect tó ní fún òkú kódà ó fẹ́ ju dára yìí lọ knowledge kan ni tó high under fíkìú ni inheritance wà ogún pínpín ẹ wo bí Quran ṣe yànnà náà rẹ ẹ gbé science ni because Allah akbar bóyá tá a bá tẹ̀síwájú díẹ̀ àwọn Muslims ara contribution tí wọ́n ṣe láyé ó ní inú rẹ̀ ní 3 degree equations wà mò ń kọ́ àwọn ọmọ mi kan ní 3 degree equations mò ń béèrè lọ́wọ́ wọn àmọ́ wọn ni ẹ ti ń ṣe ọjọ́ ti pẹ́ I have to draw a right angle triangle. When you draw a right angle triangle, then by a right angle triangle, the 3 degree equations àwọn Mùsùlùmí lónìí. But àti wá gbé fún àsopọ̀ òní à ń pè ní Pythagoras theorem lẹ́nu
because níbẹ̀ láti rí sine cosine and tangent angles ni wọ́n degrees ni explanation wọn wọ́n tí ẹ bá lọ pòròpọ́lá bluff wà níbí Suleiman under the mathematics tí ẹ bá wo critically the 3-degree equations ó wà wide polar coordinate wà tó jẹ́ pé kò sí nǹkan kan àwọn polar coordinate yẹn wọ́n máa fi solve àwọn critical situations. So by and large under Islamic science ni inú rẹ̀ ni àwọn ogún pínpín yẹ ẹ rí i pé inú ogún pínpín àwọn kan wà tá a lè fáwọn kan kì í ṣe pé wọ́n lẹ́tọ̀ọ́ sí tí Kùránì ṣe làkalẹ̀ then gbogbo ohun tí ẹni tó kú lè wíìlì gbogbo ọ̀rọ̀ ju 1/3 lọ. So ní tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni pé sáyẹ́ǹsì kan ni fraction mathematics ń wọ̀. So taking the total estates àwọn fractions yẹ bó ṣe tẹ̀lé èyí wà ní pé at the end of the day Ọlọ́run ọba ó kú ọlá ìmọ̀ kan ni tó lágbára because when you tell people dem máa ń sọ fáwọn èèyàn gba ìdílé ń sọ nípa Islam in fact ó jù bẹ́ẹ̀ lọ hadith ọ̀pọ̀lọpọ̀ hadith anabi wa Muhammad sallallahu alaihi wa sallam àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ there are so many things wọ́n pẹ́ lẹ́nìí ńgbà tí ìmọ̀ sáyẹ́nsì tẹ̀síwájú tánàbí ti sọ sallallahu alaihi wa sallam àṣẹ ní discover rẹ̀ inú example tájá bá fẹnu láàbọ̀ wọ́n ní ká fọ̀ lẹ́ẹ̀mejì ọ̀kan nínú fífọ̀ ní ká fi yẹ̀pẹ̀ fọ̀ àwa lọ wo kí ni constituent yẹ̀pẹ̀ ó túmọ̀ sí pé tá a bá fi yẹ̀pẹ̀ fọ̀ àìsàn tó wà lára jẹ́ ẹ̀dẹ́ ń pè ní rabies yóò affect yẹn. So scientifically wọ́n discover rẹ̀ àbí ọ̀rọ̀ eṣinṣin la fẹ́ sọ tó kó sínú ẹni wọ́tí bí ọbẹ̀ bí tíì bí ẹ̀kọ́ tẹni ká rí sínú rẹ̀ ká wá fà jáde ká sọ nù kìí pé ká jẹ pọ̀ torí pé apá kan disease ni apá kejì ó jẹ́ wọ́sàn fún disease yẹn ẹ̀dá kan science wo tó nìyẹn and all this are explicit in the hadith of the Prophet sallallahu alaihi wa sallam so that man classify àwọn kìnìyàn sciences kò kí ń yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn because research kan ni lọ́tọ̀ bákan náà ṣé Quran la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ àwọn miracles sì kún bẹ́ẹ̀ àbí tasawuf fífọ̀ ẹ̀mí mọ́ àwọn tó wà lójú ọ̀nà yẹn wọ́n mọ̀ yìí pé attachment pẹ̀lú Ọlọ́run ó wà scientific total pureness ni attachment pẹ̀lú Ọlọ́run tí ò bá ní science nínú ẹni ò tí ì mọ̀ dáadáa kò sí likely kó lè mọ̀ because kò gbọ́dọ̀ sí combination kankan láàrin mind rẹ̀ àtọlọ́run and ẹ má bínú àwọn tí kì í ṣe mùsùlùmí tí a ń fọ ẹ̀mí má báwọn alẹ́ máa bèrè pé bò ní wọ́n sọnù because rẹ́ẹ̀mù yẹ nítorí yẹ kó dì wọ́n mú wọn understand it. So gbogbo àwọn nǹkan wọ̀nyí these are the studies tó yẹ pé on different forms of sciences tábà wá wò dáadáa gbogbo blabla tí mo kọ ó kàn kọ́ pé well early century Islamic civilization àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ onímímọ̀ òun náà ni wípé gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ kọ́ nípa àmọ̀ pẹ̀lú òye ni wọ́n mọ̀ ní vision. If there is any Muslim tó fẹ́ kọ́ nípa mímọ̀ tí ò bá ní vision láyé ìmọ̀ yẹn ò lè wúlò fún ẹsì bọ́ wọ́n ní ká máa ṣe Allahumma anfa'na bima 'allamtana wa 'allimna ma yanfa'una warzuqna ilma yanfa'una wasidna ilma alhamdulillah ala kulli hal wa na'udhu billahi min hali halina. Any knowledge approach without vision yẹn ló wá sọnù lẹ́nìí ní Muslim world vision ló sọnù ó lè jẹ́ ká bára wọn nature tá bára now philosophy of particular sciences mi ní dúró ẹ̀ púpọ̀ lórí ilé ní tí mo kàn fẹ́ sọ fún wa níbí ni wípé Allah Akbar sharing knowledge wà very interesting gbogbo knowledge tí ò bá ní basis
ọmọ àti dáná. And that is the main reason where we must discuss the basis. Àwọn tó wá gbé knowledge kalẹ̀ basis rẹ̀ gangan oní máa fi oní yastic ana àwọn tó pọ̀ gan ó pọ̀ jù ọ̀dà mo lè má tó báyìí ok basis rẹ̀ gangan ó ní wípé background rẹ̀ Allahu Akbar ṣe rí gbogbo nǹkan tí ò bá ní background yóò sùn ntí ò jẹ́ kí Kùránì ó ṣe tọwọ́ bọ̀ láyé lẹ́nu ó ní pé ó ní background Ọlọ́run ní background rẹ̀ ó tún wá fi Ànábì sallallahu alaihi wasallam ṣe basis of the explanation ọ̀rọ̀ rẹ̀ òun ló fi ń dájú gbogbo ayé but unfortunately àwa mùsùlùmí realize some of these things so gbogbo àwọn sciences tí mo kà kalẹ̀ basis wọn ó wà well established ìkàkà tí mo fẹ́ sọ̀rọ̀ ní basis biology ó ní DNA deoxyribonucleic acid a ní DNA a ní RNA ribonucleic acid méjèèjì yàtọ̀ síra wọn ọmọ èèyàn ní DNA wà lára rẹ̀ àwọn other living organisms ní a máa ní RNA ọmọ ó jọyàn àbí yóò lọ jọ ẹlòmíì tí knowledge náà tó translate sí genetics that's to do with the DNA composition wọ́n pè ní deoxy ó túmọ̀ sí pé tí wọ́n bá pè nǹkan ní deoxy kò involve oxygen minus oxygen. Why ribonucleic acid RNA only oxygen in fact in most organisms RNA n tó ń wà fún ni pé kó produce protein synthesis ìmọ̀ bí mo ṣe lè sọ́jú báyìí náà ló jẹ́ kí n máa ra sọ ọmọ àtàǹgbọ́n mi yé ẹ̀ẹ́dàpọ̀ ẹ̀mọ́ bínú ìmọ̀ bí mo ṣe lè tú ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ mo ń try ni so DNA gbogbo clone tí ń ṣẹlẹ̀ lénìí àti ọmọ padà létí ni ọmọ padà wà bóyá tí kan sọnù ni àbójúyẹ orí bákan náà ni it has to do with the DNA composition bóyá wọn ti tamper pẹ̀lú rẹ̀ and it can easily be tampered with. òun ló fà tó jẹ́ pé tóbìnrin bá wà ní oyún ó láwọn oògùn tó lè lò ó láwọn oògùn tí ò lè lò because àwọn oògùn yẹn wọ́n wà powerful tí a bá lọ tamper ọmọ mi wọ́n sọ fún wọn bí kò gbọ́rọ̀ DNA tó wà responsible for that formation has been tampered with and between RNA and DNA under biology research ìtí wọ́n fi mọ̀ yìí pé ó wà easily tampered with ni pé DNA consists of 2 strands mi ìmọ̀ bí sọlẹ̀ ya mi ìyá strand rẹ̀ síbi bọ̀ mo kàn ń ṣàlàyé mo sábẹ̀ ká gbọ́ yé owó ní ẹni tí mo sọ ẹ má bínú tẹ́ni kẹ́ wá sọ ni tọ́kẹ́ má sọ tẹ́ni kẹ́ wá sọ ni so whereas the RNA has just a strand yẹn ó dà bí okùn báyìí. Now philosophy of chemistry etí chemistry background rẹ̀ òun náà ni wípé asáfẹ́ mọ̀ wípé reactions ń ṣẹlẹ̀ láyé there is actions and reactions kò sí ní ṣe bí wọ́n ṣe ń sọ̀rọ̀ reactions ń ṣẹlẹ̀ but àárí the chemists believe pé reaction kò sí ní tí èèyàn bá ti ń sẹ̀mí reactions ń mọ̀ ṣẹlẹ̀ lọ́rẹ̀ ni then reactions yẹ ó wá kóríṣiríṣi ọ̀nà fún pé àwọn kan wọ́n ní nucleophiles electrophiles ibi tí mo fẹ́ gbé wa lọ it has to do with the concept wọ́n ní chemistry belief wípé gbogbo nǹkan pátá gẹ́gẹ́ bí philosophy rẹ̀ ó ní physical
ó ní chemical. Physically nǹkan tó yẹ pé tẹ́ ẹ bá change ẹ̀ fọ́ọ̀mù lásán ló change, constituent ẹ̀ ò change, inú rẹ̀ ní energy wà. Energy can never be changed. It can only be transformed from one form to another, either from electrical to chemical to mechanical àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sì gbé bẹ́ẹ̀ náà lọ. Òun ló bí gbogbo àwọn laws tó wà ní chemistry. When the matter is neither created nor destroyed in the course of chemical reaction. Nítorí bí gbogbo náà ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé in fact ni mo sọ pé there is no how. Téèyàn bá lọ́nu science yóò sá máa rí pé Ọlọ́run ó ti parí ètò ayé, kò sẹ́ni tó lè yí padà. Forms ní change, forms ní bá a ṣe wáyé àtàwọn ọmọ wa àti gbogbo wa, forms ní kò sí ètò àlè change yìí bẹ́ẹ̀. And that's why they have to take from us either partially or inbuilt or inwardly. Even àwọn social kìíní tẹ́ máa sọ̀rọ̀ social kìíní, àwọn nǹkan mìíràn tó jẹ́ pé ó wà hidden, ọmọ yóò exhibit ẹ̀, but it's hidden from us. Kódà àwọn kan lè má notice ẹ̀. Omi wà tá a notice ẹ̀ pé ọmọ yìí ṣe gẹ́gẹ́ bí mo ṣe máa ṣe. Òun ló fi wà very important, ká wà very careful gan, ká ní trait tó dáa. So n tí mo fẹ́ sàrè ni that is how chemistry is. Chemistry ò believe pé nǹkan kan wà tí ò ní basis. Gbogbo reactions ẹ̀ ló ní basis, and ó gbọ́dọ̀ ní n tó fẹ́ mú jáde. The chemical reaction will changes ní ó ṣẹlẹ̀, new things ó wà formed. There must be formation of new things. Ìrora pẹ̀jú yìí nísìn ẹran tútù ẹ wá bọ̀ ẹ lè sọ di tútù padà ó ti change, chemical reaction ti ṣẹlẹ̀. Àbí ẹ lọta ní ìsẹ̀ wá bọ̀ ẹ lè dá padà sí fresh one. Àlàyé tí chemistry ń ṣe òjúbà náà lọ. So ló sọ pé méjì náà ni it's either physical change or chemical change. Orí yẹn ló ti wá dúró lọ, orí yẹn ló ti kó gbogbo oríṣiríṣi àwọn compounds, àwọn elements, àwọn tó involve nínú gbogbo all these things. So téèyàn bá wo dáadáa yóò wá pa kí ni à ń sọ gan náà asama kò ní di cramming, like I used to tell some of my students need àti cram, understanding lè need. À ń jù síra wọn báyìí ni bí ìgbà tá à ń pò yìí rẹ̀ mo kọ ẹ̀gbẹ́ sí nísìn àbí tó bá tún yà mo tó lè kọ ẹ̀gbẹ́ sí ẹ̀gbẹ́ yìí àtẹ̀gbẹ́ yìí, ẹni tó bá wò fíìwù tẹ́ ẹ bá fi wò ó ni méjèèjì ò yàtọ̀. Dribbling ni, that is in chemistry. Physics, natural law ló ń wá establish. Ọlọ́run náà ti parí rẹ̀. Ọlọ́run alahakwa. Ọlọ́run ní inna fi khalqi samawati wal ardi wa ikhtilafi layli wan nahar la ayatin li ulil albab. Níbi ẹ̀dá sánmà àtìlẹ̀ ẹ wo physics o Allahu Akbar. Níbi alternation òru yẹn ni pé ìpààrọ̀ òru pẹ̀lú ọ̀sán, Ọlọ́run ní àmì ni, it's a sign. Nítorí ó jẹ́ ká gbọ́ sign yìí, science ni ó jà gbọ́ lé, physics ni ó jà gbọ́ yìí. Kí ni ń ṣẹlẹ̀? Why is it like that? Òun wà á establish a law yẹn, yóò pè ní natural law. Tani natural law ju Ọlọ́run ọba lọ, kò change, kò lè change. Tí ó bá change, naturality náà la sọ pé òun ló change yẹ bó ṣe. Determination here is with Allah subhanahu wa ta'ala. So that is physics. Now, philosophy of physics, mo ti sọ mathematics, mo ti sọ̀rọ̀ mathematics background rẹ̀ èyí tó pọ̀ jù assumptions ni. Wọ́n ní mo fi sọ pé difference wà nù intelligent student and brilliant student. Brilliant student ó lè cram ó cram gbogbo àwọn theorems yẹ, but an intelligent student wàláì yóò dáṣu gbogbo ayé pẹ̀lú rẹ̀ ni. Yóò máa yí bó ṣe ń yí níbi ni yóò máa yí lọ́n, and yóò sì máa make it meanings. Because mathematically irú principle of flotation, Archimedes principle, law of flotations,
wáyé tó fi jẹ́ pé irú ship bó ṣe tó yóò máa rìn lórí omi. Gbogbo àwọn instrument tí wọ́n involve nípa rẹ̀, àwọn tó jẹ́ instrument tí ṣe pé alloyed metals ni, they are all alloyed metals. Wọ́n ti undergo different series of chemical reactions. So ibi tí mò ń lọ, àwọn questions wà tí philosophy mathematics wà béèrè pé kí ni ìpìlẹ̀ mathematical subject matter gangan. Then bákan náà, kí ni nature ìmọ̀ abẹ mathematics calculation gangan ni ayé gan fúnra rẹ̀ calculation lọ́lọ́run fi ṣe. Tá a bá fẹ́ gbàgbọ́ ibi mathematics láti gbàgbọ́ wípé ẹ wo calculation ọ̀run táǹkì kí ló dé láti sọ pé àsìkò kan zuri ti súnmọ́ àbí táyìn báyìí ló pé ló tó asiri ti sún sẹ́yìn. They are all calculations. But for anybody tí ò bá understand the ontological status the mathematical entities yẹ, níta ń pè bẹ́ẹ̀ náà ni wípé tí ò bá understand the existence ìmọ̀ abẹ àwọn nǹkan yẹ yóò máa mix up. Ó ní àwọn bàbá wa ẹ rí pé kò yé wọn púpọ̀, àwọn permanent àwọn àsìkò yẹn ni ìmọ̀ náà ló sọ àwọn náà débẹ̀ lónìí jẹ́ ká mọ̀ pé kíní ìyípadà. Tá a bá sì tún kíyèsí kìí ṣe táǹtà àgbàwẹ̀ lẹ́sìn àgbàwẹ̀ lọ́dún ni. Why is it that there is that change? It's based on calculation. So all these things, general teaching of Islam to the different fields of study, and study on that's annotation of human effort. When tí mo kàn try láti ṣe níbí ni wípé mo try láti wo àwọn nǹkan mẹ́rin tí a relate mọ́ Islam tó dẹ̀ jẹ́ pé basis yẹ Quran àti Hadith ni. Plug Quran and Hadith alábàágbé kí ní ẹ̀kọ́ lójú ẹ̀ ó ti fẹ́ iná rẹ̀ ti lò. Now kí ni àwọn nǹkan yẹn? There are 3 fundamental reasons. Ẹlẹ́ẹ̀kẹrin kan sálẹ̀. Alákọ̀ọ́kọ́, the role of science in explaining Allah and His attributes. Ar-Rahman, Ar-Rahim, Al-Malik, Al-Qudus. Gbogbo ẹni science ṣàlàyé. Táàfì àpòṣe pé yes, ọba àkẹlọlọ. Kí ni àwọn explanations yìí? One of the scientists was trying to show pé okay, oòrùn Ọlọ́run tó ń ràn tó bá ràn tán ṣé gbogbo àwọn tí ń ṣe tọlọ́run nìkan ló benefit níbi oòrùn ni? Àtẹni tó ṣe tiẹ̀ àtẹni tí ò ṣe tiẹ̀ ó benefit. Then kí ni science tọ́lọ́run fẹ́ mú jáde nípa oòrùn? Ìgbàgbọ́ lè tí mo kọ́ sọ. Oòrùn a nídìí ẹ̀ torí bọ́lọ̀ ń ṣe dá wa. Tóòrùn ò bá mú bó ṣe kó mú body composition wa, àwọn internal organs wa bó ṣe kó function kò ní function bó ṣe kó function. Tó bá tún pọ̀ jù yóò over function. Ọlọ́run wa máa balance ẹ̀. Bí balance rẹ̀ lòjò tọ́lọ̀ mú wá, bí balance rẹ̀ lọ́yẹ́ tọ́lọ̀ mú wá. So the role of science in explaining attributes Ọlọ́run yìí ó wà very important. Ẹlẹ́ẹ̀kejì, the role of science in the advancement and stability of Islamic society. Yes. Kí ni ojúṣe science àti ìtẹ̀síwájú nípa ìdúró déédéé àwùjọ Islam? A ti kúrò lójú mọ̀ àárín ojú ọ̀nà mọ̀mọ́. Àwọn mùsùlùmí tàná gbogbo ayé wa ń kọ́mọ̀ lọ́dọ̀ wọn.
torí pé kí ni wọ́n wà lórí mílà tọ́lọ́wọ́n ọba àtànẹ́bí sallallahu alaihi wasallam tó ní gan lólé lórí. wọ́n wá discover wípé ntí gbogbo ayé yòókù ń ṣe kọ́ làwọn eléyìí ṣe, wọ́n sì ń rọ́nà. ètò tí wọ́n gbé kalẹ̀, like for example gbogbo tíbù nàbí prophetic medicine tó yàtọ̀ sí ntí orthodox medicine gbé kalẹ̀, wọ́n ní pé àwọn ń lò ó, wọ́n sì ń wà cured. Scientifically Ànábì ní tá bá fẹ́ jẹun sallallahu alaihi wasallam ó ní bá ṣe gbọ́dọ̀ jókòó, kèsì bá ṣe ń jókòó, ṣẹ̀pá àwọn jókòó báyìí pẹ̀lú orí tí àti tébùlì. jíjókòó súnà yẹn bá ṣe jókòó àkínsábà jọmọlé ni. Then ká divide ikùn wa sí mẹ́ta, apá kan fún oúnjẹ, apá kejì fún omi, ìkẹta fún meditation. báwa bá ṣe rí la ṣe ń jẹ lẹ́nu. So kò jẹ́ kí tọ́ọ̀tì yẹ àti ìrònú yẹ kó jinlẹ̀ láwùjọ mùsùlùmí lẹ́nu. ọ̀pọ̀lọpọ̀ àṣà ẹ̀sìn là ń ṣe lẹ́nu, bọ̀ torí pé a ti lùsì tọ́ọ̀tì Islam gangan, àṣà yẹ òye wa. A ti sọ the culture. Let me give an example in the northern part. Hijab ti the culture, àti Muslim àti Christian náà wò. Kọ̀rọ̀ pé it's just a culture, Hausa culture. Into underline rẹ̀, basis rẹ̀ kò yé wa. Then àwọn ọ̀tá ẹ̀sìn, àwọn náà tún design rẹ̀ fún wa lẹ́nu. Eléyìí wà fashionable, eléyìí wà fashionable, eléyìí to match, eléyìí kò match. The purpose of the hijab itself match, so kò jẹ́ ká wà advance. Àwọn wà lábẹ́ Islam, but idea àwọn kan la fi ń ṣe Islam wa. So if we are not scientific, ká padà kí ni basis gangan tí kí ni ìfi wà tọ́lọ̀ fi gbé kalẹ̀ àtànàbí sallallahu alaihi wasallam. So onobi, the message of Islam was scientific in nature. Islam was so conscious to the extent pé irú stuff tẹ́ gbọ́dọ̀ lò fún aṣọ, irú ètò ẹ gbọ́dọ̀ lò fóbìnrin, tí kì bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n ti Islam sọ pé kóbìnrin ó bójú. It is not because of the fascia something alone. There are so many things to it. So the message of Islam is scientific. When the will of science in explaining Allah, there are several passages from the glorious Quran which refer to natural phenomena. Even men were asked to think over them in order to assist them to recognize their Creator through this science. Science is Modiso. Then general attitude of Islam to the different fields of study and annotation of human effort. Now, àwọn verses Quran la mú wá níbí, formation èèyàn àtàwọn nǹkan tí ó rọ̀ mọ́, tábà bó bọ́lọ̀ ń ṣe dẹ́dà, in tó rọ̀ mọ́ dídá ẹ̀dá òun lómi. Káwá sọ pé láti bí omi Ọlọ́run wá ń change nature yìí, ó dẹ̀ jẹ́ kíkí, láti bí ẹ̀jẹ̀ kíkí ó dé bá ṣe ẹran. Anabi sallallahu alaihi wasallam wá sọ fún wa, ẹ wo creation ba, Anabi ta ní òkè kọ́ nù, ó wá sọ fún wa 40 days lọ́nà mẹ́ta tó make it 4 months kí a tó wá fi soul kàbí kí a tó fẹ́ ẹ̀mí sí. Then èyí tí sáyẹ́nsì wà lè mọ̀, torí pé a ti bá sáyẹ́nsì débi wípé tá a bá fẹ́ mọ̀ sọ́kùnrin yóò jẹ́ ní àbóbìnrin yóò jẹ́ ní, a lè lọ ṣe kílẹ̀ ń pè scanning, ẹ ṣeun ẹ lọ a lọ scan, but sólórí rẹ ni ó jẹ́ ní, sólórí burúkú ni ó jẹ́ ní, bóun lásìkò rẹ ó ṣe pọ̀ tó ṣé yóò tètè kú ni àbí yóò pẹ́ láyé ni, Ọlọ́run nìkan ní determine. So níta fàyọ níbi náà ni wípé
gbogbo àwọn effort yìí a try láti rí wípé èyí tó wà humanly possible ni, and that is why Quran mention rẹ̀. Quran mention rẹ̀ gbogbo àwọn verses tí mo quote níbí Quran 3 inna fi khalqi samawati wal ard wa ikhtilafi al-layli wan nahar, that's Surah Al-Imran, that's 190 191 títí dé òpin rẹ̀. Now, role of science in the advancement of stability of Islamic society. It's a fàyọ níbí náà ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ wípé àwọn mùsùlùmí wọ́n develop science tiwọn láti rí i pé policy ẹ̀sìn àti ìdúró déédéé mùsùlùmí kó stable kó lè bá wúlò fún wọn. Wọ́n ní abájọ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n ní Ànábì sọ pé science òun ni èròjà mi, pé Ànábì sallallahu alaihi wasallam ó tún sọ báyìí pé kéésì yìí nìkan láti garanti ìṣẹ̀mí mùsùlùmí àti dúkìá wọn lọ́dọ̀ ọ̀tá, pé Ọlọ́run ọba gan pa wá láṣẹ wá ìdúró làwọn mastatọ́tù ẹ prepare kalẹ̀ fún wọn àwọn nǹkan ẹ̀já ogun. Surat Al-Anfal Quran 8 verse 60. Wọ́n ní awárí pé nínú Islam gbogbo nǹkan pátá ó revolve around the axis unity Ọlọ́run ọba, and science and technology ó wà based lórí tools kéèyàn understand the unity Ọlọ́run ọba. Téèyàn ò bá ti understand ìṣọ̀kan Ọlọ́run wàláhì kò lè rí àwùjọ Islam gbé kalẹ̀, kò lè rí gbé kalẹ̀. Message Islam tó wà scientific in nature, àwọn verses yẹ àti túmọ̀ bẹ́ẹ̀ láti rí Quran 86 verse 5, Quran 22 verse 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tá a fẹ́ establish níbí náà ni pé àwọn mùsùlùmí tí a jẹ́ scientist àtàwọn tí kìí ṣe mùsùlùmí ìyàtọ̀ wà láàrin wọn. Ìyàtọ̀ tó wà láàrin wọn náà ni wípé àwọn mùsùlùmí ìmọ̀ sáyẹ́ǹsì tiwọn mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́ àwọn náà ó ṣe ìwádìí experimental, intellectual, intuition and revelation. Why ti non-Muslims títí wọn lórí experiment, intellectual and intuition nìkan ni, kò sí revelation. Revelation wà níbi tiwa torí pé gbogbo sáyẹ́nsì yòówù ká bẹ́ẹ̀ ṣe pátápátá Ọlọ́run ti ṣàlàyé rẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ti ṣàlàyé rẹ̀. So Ọlọ́run ọba ti ṣàlàyé rẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Intuition ní ṣe pẹ̀lú feelings, anything that has to do with feelings. Bí ẹ ṣe fi scientific something, but revelation ló jẹ́ kí ti Muslim scientist kó yàtọ̀. Wọ́n ní for example, wọ́n ní ọ̀kan náà àwọn western scholar ó sọ nínú ìwé rẹ̀ kan náà pè ní the social structure of Islam, that apart from a small number of investigators inspired by Greek philosophic ideas, the Muslims who were engaged in the pursuit of science did so in order to discover the wonders of nature, the sign token of the glory of God revealed in the glorious Quran. Also, George Shatton, book titled Introduction to the History of Science, he writes that in order to fully receive the motive behind the activities of the Muslim scholars in the field of science, one should note the axial role of Quran for them. This statement of the above scholars shows that
Science is a legacy of Islam. Science is a message of Islam and scientific in nature, which requires scientific knowledge to explain it. The ẹlẹ́ẹ̀kẹta, the pursuit bí yẹn ṣe ń kọ́ ẹ̀kọ́ rẹ̀ gangan, and ìdàgbàsókè science fún Mùsùlùmí, it is to strengthen their faith in Allah subhanahu wa ta'ala. So gbogbo eléyìí, therefore Muslims are the one who develop science to speak. Kò sí láyé gbogbo tá a fi wà lẹ́yìn lẹ́nìí, Mùsùlùmí wà láyé, kòrónà máa da ayé sẹ́mi bí bàtà àti láyé làwọn wà báyìí nísìn. Ẹ̀wọ̀n tí kòrónà fojú wa rí, kí la ti rí ṣe sí, sáà tí ẹ̀ ní laboratory ni, that is experiment. Laboratory wa yóò yàtọ̀ sírú àwọn laboratory àwọn ilé, àwọn gadget díẹ̀ pé làákàn ló bí àwọn ilé, àwọn super gadget. À ń sẹ̀ lọ wo irú gadget wo l'Ànábì sallallahu alaihi wasallam lò, irú èwo làwọn sàábé lò, irú èwo làwọn Umayyad dynasty. Ọ̀kan náà, one of the time during the Umayyad dynasty, wọ́n fẹ́ site hospital. Wọ́n á fẹ́ wo pé ibo làwọn lè gbé hospital sí tí kò tún ní jẹ́ wípé ibi táwọn bá gbé sí àìsàn ó tún pọ̀ táwọn ó mọ̀ wò. Ibi tí knowledge tí wọ́n wà níjọ́ náà lọ́hùn, wọ́n á ní kí wọ́n pa ẹran, kí wọ́n á pín èkìrí rẹ̀ káàkiri àwọn àyè kọ̀ọ̀kan. Pé ibi tí ẹran yẹn bá ti decompose, yẹn pé tó bá ti tètè rà, ẹ gbọ́dọ̀ site hospital síbẹ̀ yìí. Microorganisms ó ti pọ̀ níbẹ̀ yẹn, yóò sì máa affect àwọn èèyàn. Wọ́n wá pa ẹran, wọ́n á pín káàkiri báyìí. Ibi tí a ti wá rí i pé ó take time láti decompose, pé ibi máa wà suitable for siting an hospital. Mo jẹ́ hospital ìlú ní abẹ́ site, kì í ṣe hospital tara wọn. Wọ́n fẹ́ la àwọn èèyàn kúrò níbi àìsàn ní. Mo làwọn ò lè site ẹ̀ sílẹ̀ ní kó sá ti mú owó wá. Allahu Akbar. When this is one of the greatest quality of Muslims. They study and develop science in order to establish and show the truth to the world, to the whole world. Unlike Christianity, which prevented the development of science by persecuting the scientists in Europe. This attitude of church authority to science made the European scientists to develop and spread atheism to the whole world. Ṣé pé atheism náà ni pé ìmá nígbàgbọ́ nínú Ọlọ́run. Ohun tó fà lẹ́ni nìyẹn náà sọ pé gbogbo àwọn tó bá ṣe science wọn nígbàgbọ́ nínú Ọlọ́run. Wọ́n àní ní wọ́n yẹ pé àwọn tó get hold science láyé lẹ́ni àwọn ọ̀tá Ọlọ́run. A good example of this is Charles Darwin, who propounded that man is from apes, evolutionary trend. Allahu Akbar. Thereby preventing human beings from recognizing God as their creator, as the whole universe. Ṣé kó ti ṣe jàmbá fún wa? Gbogbo ọmọ tó bá kọ́ biology lẹ́nu yóò kọ́ evolutionary trend. Wọ́n tún wá kọ́ wọn ní àwọn àgbákò burúkú. Implants. Life starts from cells. Then cell tá a lò bẹ́ẹ̀ ní algae to moss to bryophyte to pteridophyte to gbàmí ní wàá wò bẹ́ẹ̀ kódà tí n bá ń kọ́ nígbà mi báyìí rárá o máa ní gbogbo eléyìí ó wà physical a lè rí. This is an algae, this is a moss, this is a bryophyte. Mo mọ sàlàyé fún ọ but ibi tá a lead yín lọ ọ̀dọ̀ Ọlọ́run. And that is the basis of our Islamic perspective curriculum. However, subject-based really. So I want to Charles Darwin ti dálẹ̀. Ẹ wọ wàhálà tó fi gbogbo ayé sí. Ó lọ sí ti bí animals. Ó tún dá gbogbo ẹ̀rú. Ó dá gbogbo ẹ̀rù. A máa ní amphibians, a máa rí reptiles, a máa rí apes, a ṣe máa rí mammalian. La ilaha illallah. It's a pity. General attitude of Muslims to the different fields of study and annotation of human efforts will continue. On a renowned Muslim scientist,
who lived 600 years before Isaac Newton, Abiru Rayyan al-Biruni, writes in his book that when a person decides to discriminate between truth and falsehood, he has to study the universe and find out whether it is eternal or created. Allah Akbar. If somebody thinks he does not need this kind of knowledge, that is science, he is, however, indeed of thinking about the law that governs our world. At this juncture, it is necessary to mention some Muslim scientists and their discoveries who lived before European scientists. Two fundamental points need to be discussed in this area. One, the contribution of Islamic science in the development of Western science. Two, the influence of Islamic science in the development of Western technology. The Muslim scientists really tried on the area of mathematics, physics, alchemy, that is chemistry. Our Muslims developed mathematics. The Muslim scientists like Al-Khawarizmi, Al-Ma'ani, Tabi ibn Qura, etc. For instance, Al-Khawarizmi particularly founded algebra. Its symbols and equation. It developed algorithm and logarithm. Founded general formula for solving third-degree equation. Third-degree like Allah Akbar. Allah Akbar. Kolongo ba kewo won. Kolongo ba kewo. Ati kole. Olorun ko ṣàánú wa. Allah Akbar. Physics. Muslim scientists like Al-Biruni founded dynamics. He stated first law of motion. Allah Akbar. And it was named law of inertia. What is science? Every object will continue in a state of rest, or if made to move in a straight line, unless acted upon. Allah Akbar. He lived 600 years before Isaac Newton. Lenny, the law of inertia. Isaac Newton. Isaac Newton leba. Àwọn bàbá tẹ́ sí ni ọlọ́run wọ́n sẹ́ sàánú wa. Allahu Akbar. Allahu Akbar. Bákan náà, other Muslim scientists like Bren al-Aritha, Abu Rehan, Abu Ali ibn Ismail, just to mention a few, developed and established science of power, described the center of gravity, developed hydrometer, applied Archimedes pressure, invented pendulum, spring, and wall clock. The alchemy. The Muslim scientists also tried their best in the area of chemistry. People like Khalid ibn Yasid, Jabir ibn Hayyan, just to mention about a few. The above people introduced atomic theory of matter. Lenin Talon introduced atomic theory. That's in answer. John Darty. Allah. Develop process of evaporation, sublimation, just to mention a few. They also tried the area of medicine, pharmacology, geography, and so on and so forth. Well, we should go into some of these things. Now, from all the above information, one can conclude that the Islamic thoughts, observation, experiment, hypothesis, equation and formulas by chemistry, physics, mathematics, astronomy, and medicine were adopted, used, and copied by the Western scholars. All the above systems were great Muslims' achievements without which modern science, space mission, and present-day economics, businesses, and commercial transactions would be impossible. Tí kì í bá jẹ́ àwọn bàbá ìtàn ti ṣiṣẹ́ kalẹ̀, gbogbo tá à ń bá lè ní àlè bá a. Ẹ sì mọ̀ pé inspiration iṣẹ́ tiwọn, they were inspired. They were inspired. Ìmísí látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. But one need to wonder that in spite of the above achievements by the Muslims, Muslims in these modern ages are backward in all facets of human activities. The Muslims lost this glory to the Western world due to the crusade, Jews and Christians, between the period of 1100 and 1350 AD. A lot of Muslim scientists were killed, and their books were burnt to ashes and perished in the sea. Due to this, the later Muslim generation lost the focus. They restricted the teaching of science in Islam to only theology. Abi? I don't know Masarika, theological clinical. Allah Akbar.
They were unable to understand that theology and natural science are branches of the tree of knowledge in Islam. Immediately after this ugly situation, the European world began to advance. Àwọn ti pa gbogbo àwọn bàbá wa, àwọn tí ó fún wa ní mímọ̀. Ṣé ẹ mọ̀ pé inú òfò tó tún ṣe wá lọ́wọ́ tí ń ṣe wá lọ́wọ́ nìsín? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ti ń ké wọn láàfà o. Íńtánẹ́ẹ̀tì ni a ti máa fà o. Èmi ò mọ̀ béèyàn ṣe kẹ́kọ̀ọ́ tí ò ní ní ẹni tí ó kọ. Torí pé kì í ṣe ká fọ èdè lẹ́nu nìkan ní ẹ̀kọ́ o. Ìṣesí àáfà òun gan lórí ẹ̀kọ́ kí ni wọ́n pe tíṣà wọ́n ní role model. Ẹ dákun táwa ní role model wọn. Àáfà tí a rí rí, tí a bá jẹ rí, tí a bá mú rí. Allahu Akbar. Ẹ wò fò tó ń ṣe wá lọ́wọ́ báyìí. Ó mà lágbára o. So bọ́rọ̀ wa ṣe rí nìyí. Now towards benefiting from the defined provisions, way to study science and fundamentals of quest for knowledge in Islam. Well, having seen that science is a stolen legacy of Islam, and how the Muslims following the teaching of Islam create a brilliant civilization. But now the reverse is the case. To get a way out of this, the following suggestion can be employed. Mo kàn make ẹ ní o. Èmi kàn sọ tèmi ní o. Alákọ̀ọ́kọ́, like early Muslim scholars who learned part of science from Greek, the modern day Muslims should prepare to learn useful skill from others. Agbọ́dọ̀ ntẹ ẹ bá mọ̀ tèmi ò mọ̀, o gbọ́dọ̀ wà prepared. Arrogance ò gbọ́dọ̀ sọ pé mọ́lá lágbájá kò kàwé tí mo ti kàwé náà, ó ní skill kan tá gbọ́dọ̀ benefit. Ẹlẹ́ẹ̀kejì, the dichotomy created in Islamic knowledge should be stopped. The Muslim students, both in Islamic institutions and Western institutions, should try to integrate religion and natural sciences together. Dichotomy, tẹ́ ẹ bá sọ̀rọ̀ science àti Islam, wọ́n ní rárá o, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ yìí o, lè bíríjì méjèèjì papọ̀. Ẹ̀dá sukuu lẹ̀, ẹ̀rọ náà tó máa kọ́ kéwú, ẹ̀fọ́ mú kan ní o, ṣé lè kéwú ni àbí sukuu? Ṣé bí ti ṣẹlẹ̀ náà nìyẹn? The Islamic organization, institutions, and Muslim countries should try to establish science center where scientific research le laboratory le káwọn ọmọ kan fi pass WAEC àti NECO ni. When you talk of laboratory, níjọ́ tí mo dé IITA gba mo ṣe program mi ní Ògbómọ̀ṣọ́. Ó dà pé mọ́làmù dá sí àtijọ́ débẹ̀ tí mo wọ láàbù wọn. No wonder wọn kì í gbin any crop láì jẹ́ pé wọ́n ti test ẹ̀, wọ́n ti confirm ẹ̀. Wọn kì í sell out any crop. Tá a máa ń bọ̀ látọ̀nà Kẹrùn, ẹ rí ibi opposite stiro nìkan tẹ́nìkan ni kẹ́tọ́ débi Òdúwọ̀yẹ ibi tí a kọ́lé fún àwọn plant báyìí. Ẹni tó ń gbé plant síbẹ̀ yẹn nígbà tá a ṣèwádìí ẹ̀, ó parí agric law study ní university, kò ríṣẹ́, bò torí pé ó mọ̀ nípa crop production dáadáa, ó wá bẹ̀rẹ̀ sí ṣe. In fact, oríṣiríṣi ẹ̀fọ́ ló wà mẹ́wọ̀n, ewédú, ilá àtàwọn nǹkan gbogbo oríṣiríṣi vegetables. Ó wá ní iye months, within 3 months yóò crop, yóò tà. Àwọn kan wà tó 3 months. Owó tó nìkan realize lẹ́nu kékeré tẹ́nu àwọn owó tó ń ṣe yẹ ojú tí gọ́ọ̀mẹ̀ntì realize. Ẹ rí pé that is innovation kan. So when I got to our IITA, mo mọ̀ pé he must have been trained for the skill níbi kan. That place, anybody tó bá lọ síbẹ̀ tó bá kọ́ wọbẹ̀ náà, we have varieties. Mo wá ń béèrè oríṣiríṣi. In fact, níta tí ẹ lọ ṣe torí pé instrument tá a fẹ́ lò wọn à ní àti travel káàkiri gbogbo àwọn universities kò sí. HPLC la fẹ́ ṣe, higher performance chromatography.
machine táwọn nìkan ní níbẹ̀ ní ti yunifásitì òfin ní ẹyọ kan àwọn níbi mẹ́ta. bàtà gbé sample wa fún wa báyìí àtẹ bẹ̀ wọ́n pé kẹtẹ̀jẹ́ adó kan ṣe lójú wa wọ́n rárá wọn lá padà wá ni wọ́n lá padà wá rẹ̀ ni ẹ̀yìn tọ̀ wọ́n lá padà wá ni sàmùkẹ́tẹ̀ bá ṣe lójú wa wọ́n pé àwọn náà ti kínú àti mọ́ wọn àjá ṣe lójú wa the only thing ni pé operation àwọn machine yẹn owó ni lódodo. There was one níjọ́ náà lọ́n as at that time o tí wọ́n pè ní 2.5 million kò ju kólówó báyìí lọ when you put a test tube with your sample there gbogbo result sample kan gbogbo constituent tó wà ní sample yẹn in fact ẹ máa lórí screen lẹ́tì máa rí báyìí inú yóò sì máa dùn graph tẹ ẹ fẹ́ kó plot fún yín graph kìíní yẹn fúnra rẹ̀ ṣe mọ́ wọn ti program ẹ̀ yóò gbé jáde to just be printed out for you. If a research is done in such ways, kò sí bí development ò sí ní ṣẹlẹ̀. And that is why they are only here in Ibadan, ní Ọ̀yọ́ state. Wọ́n serve other African countries. Ọ̀pọ̀lọpọ̀ rice varieties ní ẹgbẹ́ lẹ́nu through wọn ni. Cassava varieties through wọn ni. Oranges through wọn ni. So tí mo ń try láti sọ ni wípé Muslim like báwa náà ṣe wà yìí tó wọlé take time there o but it's important there should be a research center honestly speaking. Well, the Muslim should know that knowledge in the hand of non-believers leads to destruction, while in the hand of those who have faith in their Creator lead to righteousness. We should note that we have great responsibility to show you. Allah says, "Kuntum khayra ummati ukhrijat linnas." Quran 3, verse 110. Way to study science. Well, Islam being a rational and practical religion offers us a way to the study of nature. In the first instance, Allah commanded us in the Quran that we should travel, siru fil ard, fanzuru kayfa kana aqibatu. Travel in order to study nature. Have they not traveled? That's Quran 22, verse 46. From the study of Quran and Hadith, one can deduce that Islam offers 4 sources of knowledge that is channeled through which one understands the nature. Number 1, the sources are experiment or experience. The knowledge is acquired through this channel by using all our sensory organs to observe, study, and perceive. Ojú, imú, the body, and skin, and everything. They are all the sensory organs. Intellect, reasoning. One can acquire knowledge by making use of the brain to establish facts. Allah said, "Consider what is it that is in heaven and earth." Also, we did not consider the camels. أَفَلَا يَنْصُرُونَ كَيْفَ الْإِبِلُ أبي كيف إلى الإبل خلق أبي خلقت أشياء. جزاكم الله خير. So Allah was saying, consider the camel. Then back on inspiration. Allah usually inspires His righteous servant. That is why we need a research center. See, we have wallahi ta'ala inspiration and take about scientific matter inspiration about you change so many things. Allah usually inspire His righteous servant. Allah inspired Prophet Ibrahim alayhi salatu wasalam, how he gives life to death. And when Ibrahim said, "My Lord, show me how thou givest life to the dead." Quran 2, that's Surah Al-Baqarah, verse 260. Revelation. Quran is the last revealed book from Allah. And he mentioned a lot of scientific statements in it. A good example of this is reproductive system mentioned in Quran 22, verse 5. Also, formation of iron, Surah Al-Hadidi. At this juncture, one must note that the Quran is not an experimental book, but a revelation from Allah subhanahu wa ta'ala. Conclusion. Finally, to attain scientific knowledge in Islam, one must have the following qualification. Number 1, scientific aptitude. One must be a student of science.
Number 2, higher analytical intellect. Ó gbọ́dọ̀ jẹ́ nítorí lè analyze faith in Allah subhanahu wa ta'ala. Then piety. Ìpáyà gangan. Ìgbàgbọ́ ni faith in Allah. Ìpáyà Ọlọ́run ni. It is only with the above qualities that one can become a Muslim scientist like our forefathers in faith, who became undisputable leaders in the field of knowledge and wisdom, who consider religion, faith, and natural science as a branch of a tree knowledge. Assalamu alaikum. Way to study science. Well, Islam, okay, sorry. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.